wà bí ò bá sọ́lá etí bí àpólà lórí ò bá rí ọpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ kẹ́ wò ó yẹ̀gẹ̀rẹ̀. bàbá ẹni ní jígí tí ò gbọ́dọ̀ fọ́ ó ní gbogbo ọmọ Adéyẹmí Iskilu ṣe ń kí bàbá wọn kú ọjọ́ bí. ǹlẹ́ o ọlọ́jọ́ bí òní Adéyẹmí Iskilu ìwọ là ń kí kórí ó jẹ́ òpẹ́ láyé kó o sì má ṣe mọ̀ṣì. akínrógun àdínní ǹlẹ́ bàbá rere tó bá wọn ọmọ alálùbáríkà àwọn ọmọ rẹ ò ní yànkú lójú ẹ iye ọmọ tákàrà bá kó wọnú epo náà ní kó bọ̀. bàbá wa ọlọ́jọ́ bí Adéyẹmí Iskilu máa dá kọjọkọjọ gbogbo tó kójọ ìṣòní gbàdánù. happy birthday to you bàbá VIO ìwọ ló lónìí máa yan fanda bó ṣe fẹ́ torí wọn lórí dùnú òní. ó ti yá ọlọ́jọ́ bí tẹ́wọ́ àdúrà kó máa ṣàmì o ire lójú owó ń rí kójú ẹ̀ ó máa ríre ojú àṣà kì í ríbi tàwòdì kì í rọrùn. every 21st of September is your day bàbá VIO torí ẹ̀ la ṣe ń bá ọ dúpẹ́ fọ́bọ ọlọ́pẹ́ tọ́pẹ́ tọ́ sí lórí oore ọpẹ́ tó ṣe fún ọ. ó ti yá jẹ́ bọ́ délé bàbá VIO mo ti rọ mi sọ́kọ̀ mi ìwé mi pé pérépéré ló jẹ́ mórí lọ́nà tó kù. ǹlẹ́ ìwọ ni tó kò mòdé dára lé wọ́n ń béèrè tó kò ǹlẹ́ mòdé ń dára wọ́n ń béèrè àjòjì. ẹ̀yin lọ́mọ ọjà ní mọ̀gún aráàjà mọ̀ ìran bàbá tó bí ẹ lọ́mọ epo pọ́nrọ́rọ́ ọmọ epo pọ́nrọ́rọ́ ọ̀jà rẹ̀ dòdò ọmọ à ń torí ọjà ní kí ni wọ́n ṣe lẹ́kùnlé òun ìran bàbá yín lọ́mọ apọ́nbẹ́po rẹ̀ làápọ̀njà. ẹ̀yin lọ́mọ mọ́lísàbí ẹ̀gbá mọ́lísàbí agbòǹgbò àkàlà ẹ̀yin lọ́mọ erinjogún ọ̀la ẹ̀yin lọ́mọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé mẹ́rin lẹ̀gbá ẹ̀gbá akí ẹ̀gbá ni ẹ̀gbá òwú ẹ̀gbá ni ẹ̀gbá òkè ọ̀nà ẹ̀gbá ni ẹ̀gbá àgùrá ẹ̀gbá ní ṣe ẹ̀yin lọ́mọ yúnmú lóró ké. ìran bàbá yín lò lọ́sọmọ́dì gbàbọ lọ́wọ́ òjò ẹ̀yin lọ́mọ aróyè ogun bàrà fagbẹ̀. tó o bá wá ń gbọ́ kíkí yìí Alhaji Adéyẹmí Iskilu máa dá kọjọkọjọ àwọn ọmọ alálùbáríkà tọ́lọ́wọ́n bá jogún fún ẹ ló ń pé happy birthday to you sir.